osayowo ye ajẹ fun orumila nito ti baba n ti kọ ni orubo wa si ni aye o pade awon agbagba olubẹ lọna won ni bo ni baba n lo baba lohun lo si kọ ni aye won lawon ajogun be nibe omo eni ni won pa kiri orumila ni bi itohun ko tori ta ba je ko adari jere oni bi itohun ko tori ta ba jo gede adari je po Yes. Ibo ni mo mu de? Igba ti baba n ti kọle orubo wa si ni aye. O pade awon agbagba olufe lona. Won ni ibo ni baba n lo. Baba lohun lo si kọle aye. Won lawon ajogun be nibe. Omo eni ni won pa kiri. Orumila ni mi gowu ko. Tori ta ba je ko adari jowo. Orumila tun ni to ni to ni gowu ko. Ta ba je gede, adari je po. Ije mo de ko leni. Ije de ko leni. Ko ma adari ji. Sorry. E ma fi emi ati awu ni ko. A ki se ko. E po. E ma gbe mi sa. Alaise ni. Kini o la laise bi ba ogun pa lelese wa jo Olorun. E be tu si awon Orumila o. Lo ge mi ati won po. Iya yo! Iya yo! What is stress, Baba Lawo? Hey, sorry, sir. You must cause trouble in that. Yeah, you. Me, if I hear you, then you must pass on. I bet you are about to my belly. I don't put it in the Baba Lawo. Hey, there might be no time. I must come off. You must be. Daddy. Yeah, just shut down in the jam. Major, call. I must be. Grandpa, I'm not. Me, say, Grandpa. If I lose Donny. Okay. If I lose Somi, that's the ladder. Oh, if I go in. Yeah, if I only go in. If I go in. Nǹkan tó ń tẹ aláàtì sọ ni pé ogúnkó táwọn máa ń jí mu olórí ibú ni ẹ lè bọ́ nú ẹ ẹyin ìyá mi ò ń bọ̀ kí lẹ bá wa. Ẹ ti sọ kesoro fún yín kesoro yín ẹ ti sọ fún mi. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi àti ìyàwó mi a ti fẹ́ á sìn ó ti lọ bí 15 years a gbọ́ pa. Ó ti lò ń lọ àwọn ọjà lẹ́yìn. Tí ti ta o. Ó ti bọ́ fún yín o. Bàbá ìpele lẹ́yìn. Bàbá yìí má jìbọn tó ń sọ ní ó kọ́kọ́ wà. Ewu bẹ yígi nà. Báwo ẹ? Kí ló dé tọ̀ mí wá? Ayé yín dalẹ̀ tọ̀ mí wá. Agbada yín. Owó kọ́ la wá wá sa ọmọ. Mo ṣàlàyé fún ọmọ rẹ̀ bí wọ́n. Ìwúrà gbọ́dọ̀ àwọn ìṣòro ní ẹ̀ kò sọ̀rọ̀ máa ń kọjá kí wọ́n dàbà ti dà kò ní dà. Olólùmọ̀rẹ̀ ìbà rẹ̀ ìbà kọjá ìbà ṣẹ̀dá ìbà ilẹ̀ ilẹ̀ ọ̀gẹ́rì afọkọ́yẹrí alápòire ilẹ̀ mú wọ́n gbé ọlẹ́ni kò jẹ́ mi ní òtẹ̀ mi ibikíbi tó bá wà. Dá ṣáde pẹ̀lú tí ń gbé ní ìmìbi kàlòkàlò ilẹ̀ tó jẹ́ gbígbẹ́ tí òun kọ́ ìwọ ló jẹ́ tútù òbí ọ̀gẹ́rì afọkọ́yẹrí alápòire. Wọ́n ní àtẹ̀pẹ́ ló bílẹ̀ ilẹ̀ ló bí gbèrò gbèrò ló bí ajobisọra ajobisọra ló bí atẹ́rẹ́kárí ayé òun ló bí alápòire òun náà ló bí afọkọ́yẹrí. Gbọ́dọ̀ ni mi kò gbàṣẹ. Wọ́n ní fífi ẹbọ ọwọ́ mi ọ̀tún tó bá fi ọwọ́ rẹ ni àìfi ẹbọ ọwọ́ mi òsì tó bá fi ọwọ́ rẹ ni ẹ̀yin lẹ́yìn bí òkò ló bá jùbà ilẹ̀ ó ti dọ́rọ́ kí ilẹ̀ ó lanu fún. Gbọ́dọ̀ ni mi kò gbàṣẹ. Ẹ wá ń ṣẹlẹ̀. Ọmọ awo ni awo á gbé. Unlimited ló ń lò yìí. Unlimited ló ń lò ní arákùnrin. Ìyá wa, ẹ dákun ẹ yẹ̀bà. Ó ní yẹ̀bà, mi ò bẹ́ bá wa. Wọ́n nu ẹskísù wa díẹ̀. Ẹ ẹ fún wa láàyè. Ẹjọ́ ṣé mo lè gbà. Mo fẹ́ tọ́lú àwọn ọ̀yá mi mọ́lẹ̀. Ẹ má wọ bẹ́ẹ̀. Ẹ má bẹ́ẹ̀ o. Ṣé bẹ́ẹ̀ ni Amẹ́ríkà ló ti lé? Ṣé gbogbo rubbish tá ìjà tí bẹ́ẹ̀ ṣe yìí? Bàbá rẹ ló ń ṣe jáde jáde. Bàbá rẹ ló ń ṣe rọ́bìsì. Ń jẹ́ kí nǹkan ṣíọ́.
se mo tun ro bi se ma nu enko awon ogun do yi o ma bi do wa e ma bi nu ma si so o ti si se ma si so ijo na e ma fe jo pa mi o de e ma bi nu se e fe gbowo ni sori iyawo re tori ti mo ni ko koja wole apere ajase ni akube ni won ti lo se ni lo yin abakali kini bo se wo yan o ti na oja aye stop experience now awon de so yo da ya o mi le so be de ko da se mo le so pe mi o so wi buku ni so lo yin bu ni bobo yi e se pe fun mi na a se ele mi lo emi lo eyin o be da ni ko ni je e de rin lo sa ah o ma rin ku ni o ni bo nu e to ba ti kan ni mo be wo lowo yin ni mo le ni ke lai mo le ke ku da inu asele wa o ma bin pa ji oko o ti to pa ji odun miau miau ta yi be pa je ni anu ti to oni yo ni ye ni o ah o n ba baba lawo o n ba baba lawo leri baba lawo na da ke fun mi la ah ni ye baba lawo baba lawo ma bin ngba re ye nko si apere aja ase ni yawo e o ti na oja ti to ba n gbo oja basa basa o ti na gbara o ti na gboro ko le gbo pa ko le ni oyun lati aro dale mo ti to ki la ma se ah sori won fun won ni oruka kun oruka yi ti ba ti mu fun ko fi sowo ti iwo ati yawo e ba ti fi bile iye igba ti oruka yen to ba ti sanu mu ara yawo e iye oyun to ti se laye nu to ba ti foruka na sowo ori ko gbaya re wo re mu lowo to ba ti gba mu lowo iye igba ti oruka na ba ti sanu to ti pariwo to ti se sa to ti du sa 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 iye oyun ti yawo re ti se laye nu swala ohun ka era ma silo mo le silo baba to ba fi mu were iwo ati were e wole lo se balo you never see anything mi yawo mi ni fi mu dani tu ya da an be lowo e mo ti gbo mi ti gbo mi ni ko be mi ni ko be o do wo e e ba mi o do wo e o mi wa ba ya bi ma fi dani se lori ibu ni o ni ariwo ma fi da iyawo re lo fi mu dani mo gba gbo mi wa bi eyin se yin mi so fe yiri e wo ni se lori pe o ma mi ba o stress mi po o stress mi po bi na ba mi kele je Babalist. Grandpa Bali se e so ko ti ani mi o se grandpa eh okay sir e wa ni mi se grandpa to da fun yo tu yo ba abi ki mo fi le ki abi ori ibu ni o ni se ba da bo sa e se se bi olori ibu ba yes no wonder no wonder no se so ro fun ti opolo lori buko ni o wa ba mi so pe Ah, I want to be my baby. Oh, sorry.
We are not compatible. We are compatible. I'm going to go to the house.